Psalm 142, orin Dáfídì, orí 42. Olúwa ni mo fi ohùn mi kígbe pè, ohùn mi ni mo fi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Olúwa. Èmi tú àròyé mi sílẹ̀ níwájú rẹ̀, èmi fi iṣẹ́ mi hàn níwájú rẹ̀. Nígbà tí ọkàn mi rẹ̀wẹ̀sì nínú mi, nígbà náà ni ìwọ mọ ipa ọ̀nà mi. Ní ọ̀nà tí èmi rìn ni wọ́n dẹkùn sílẹ̀ fún mi níkọ̀kọ̀. Èmi wò ó ní ọwọ́ ọ̀tún mi, mo sì rí i pé kò sí ẹnìkan tí ó mọ̀ mí. Ààbò dẹ̀tì fún mi, kò sí ẹni tí ó ná ní ọkàn mi. Olúwa, ìwọ ni mo kígbe pè, èmi wí pé ìwọ ni ààbò mi àti ìpín ìní mi ní ilẹ̀ alààyè. Fiyèsí igbe mi, nítorí tí a rẹ̀ mí sílẹ̀ gidigidi. Gbà mí lọ́wọ́ àwọn onínúbíni mi, nítorí wọ́n lágbára jù mí lọ. Mú ọkàn mi jáde kúrò nínú túbú, kí èmi kí ó lè máa yin orúkọ rẹ. Àwọn olódodo yóò yí mi káàkiri, nítorí ìwọ fi ọ̀pọ̀lọpọ̀ bá mi ṣe. Àmín.